ẹ kú dédé àsìkò yìí ní gbogbo bí tẹ́bà ti láǹfààní láti máa gbọ́ mi. Tó bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Lákọ̀ọ́kọ́ ẹ wo fọ́nrán yìí. èèyàn níwà kéèyàn mọ̀ sẹ́ra yìí ṣùgbọ́n èèyàn mọ̀ ọ́n tí orin tí ẹni yìí ti ṣe láti náà ti ṣe mí lórí rí ọ̀yẹ́ kí n fi sùn ọ̀rọ̀ ní jẹ́ kí n tá sórí fún tí òfin fi sùn ọ̀rọ̀ ní tiwọn wà. Ibi tí Yorùbá interest Yorùbá ti wà protected nsìn inú APC ni tó bá di ní 2031 ó lè jẹ́ pé inú APGA ní interest Yorùbá ti máa wà protected Yorùbá tún switch síbẹ̀ ni gbogbo ní geopolitics kò sí tó ń jẹ́ pátì yìí àwọn aláfọ́ọ̀mù ẹ̀ á máa kú síbẹ̀ torí ẹ̀ ló fi easy fún Fúlàní láti change party. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. ṣe rí fọ́nrán tí ẹ̀wọ̀n yẹn àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ó jù bẹ́ẹ̀ lọ. Mi kì í fẹ́ bá wọn dá sí ọ̀rọ̀ ètò òṣèlú kì í ṣe wípé mi ò mọ ọ̀nà àti dá sí ṣùgbọ́n ó ti di ohun tó yẹ kí n dá sí lásìkò yìí ó ti dé ìpele tí ó gbà kí a dá sí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá àwọn ọmọ kóòtù àjírẹ́bí nípa bí ìrìn àjò yìí ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá decide. Mo fẹ́ jẹ́ kẹ́ fi ọwọ́ ara yín ṣe ìpinnu ọ̀dọ̀ yín ní ikún wà tẹ́ ẹ bá yó ẹ máa mọ̀ ta lẹ fẹ́ ní ipò àṣẹ ní ọdún 2027 ta lẹ fẹ́ jẹ́ kó di ipò ààrẹ mú ní orílẹ̀-èdè yìí. Ìbéèrè mi rèé o sí ẹ̀yin Yorùbá ẹ lè máa fi ránṣẹ́ sí abẹ́ comment section tó bá jẹ́ pé ẹ̀yin ní ìdáhùn yẹn lọ́wọ́lọ́wọ́ ní kíákíá ẹ lè fi ránṣẹ́. Ṣé ìran Haúsá Fúlàní lẹ fẹ́? Ṣé Ìgbò lẹ fẹ́? Ṣé Yorùbá lẹ fẹ́? Ẹ decide. Kẹ́ tó wá decide fún àwọn èèyàn kan ẹ gbọ́rọ̀ mi yékéyéké. Ẹ jẹ́ ká wo ibi tí ìrìn àjò ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n mú ní ipò aláṣẹ ní ipò ààrẹ. Ẹ rí i pé àwọn ẹ̀yà kan ni wọ́n ń dominate. Ìgbà tí Yorùbá débẹ̀ ó ṣe ọdún mẹ́jọ rẹ̀ ó pé. Ní ìgbà tí Haúsá tún padà síbẹ̀ òun náà ṣe ọdún mẹ́jọ rẹ̀ ó pé. Bó tilẹ̀ jẹ́ pé ayé Yar'Adua tí ẹ ò pé kó tó di wípé wọ́n gbé lé Goodluck Jonathan lọ́wọ́ láti bẹ̀ wọ́n yọ kúrò wọ́n fi olóògbé Muhammadu Buhari wọ́n fi sí ó dẹ̀ lọ ọdún mẹ́jọ yẹn ó pé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi dé ọ̀rọ̀ yìí dáadáa. Ó wá kan orí Yorùbá lásìkò yìí ó wá kọ́gun sí apá ọ̀dọ̀ Yorùbá. Ó ń kan mí lóminú wípé a tún rí àwọn ọmọ Yorùbá kan wọ́n ń sọ di mímọ̀ pé rárá àwọn ò tún fẹ́ jẹ́ kí Yorùbá lo ọdún mẹ́jọ pé. Ẹ jẹ́ ká rò ọ̀rọ̀ yìí dáadáa o. Ẹ jẹ́ ká wo ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí ohun tó ti gbé ṣe látìgbà tó ti dé ipò aláṣẹ. I stand to be corrected tó bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody. I'm not paid to do this. Nítorí ká tó wí ká tó fọ̀ wọ́n á ní wọ́n ti fún lówó wọ́n á ní wọ́n ti sanwó fún láti wá máa sọ èyí tó ń sọ yìí. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹnikẹ́ni ò fún èmi lówó o ṣùgbọ́n tá a bá rí òtítọ́ ẹ jẹ́ ká sọ. Ó tún kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. A tún wá ń rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ń against Tinubu lótìtọ́ olódodo àwọn kan tó ń ṣe lè má ṣe kíni lè má lọ ní bí ẹ ṣe fẹ́. Ṣùgbọ́n èmi ti rí nǹkan méjì mẹ́ta sí mẹ́rin tí mo lè fi sọ pé lótìtọ́ àti lódodo ó ti gbìyànjú ohun tó lè ṣe fún ilẹ̀ Yorùbá. Ẹ wo most of àwọn establishment kan tó jẹ́ pé táwọn ará bíi bá wà ní ipò apá ọ̀dọ̀ wọn ni wọ́n máa ń gbé sí. But ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí Tinubu náà ti ṣe bẹ̀rẹ̀ láti àwọn èèyàn tó kó tira kí wọ́n máa bá a ṣiṣẹ́. Kì í ṣe wípé kò mú àwọn ará bíi kò mú ẹ̀yà mìíràn sínú ìṣèjọba rẹ̀ ṣùgbọ́n kò sẹ́ni tá a máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ tiẹ̀ náà. Ẹ bá wá ní àwọn ọmọ Yorùbá ló ń kó sí ipò ta lẹ fẹ́ jẹ́ kó kó sí ipò. Ẹ wo Erinjà
ní apá Yewa tí wọ́n lọ ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ ti ètò ààbò síbẹ̀. Eléyìí jẹ́ ọ̀kan gbòógì tó yẹ ká tún fi ní ìfọ̀kànbalẹ̀ pé lótìtọ́ àti lódodo ẹni yìí ó ń ronú Yorùbá, ó ń ronú ti ilẹ̀ Yorùbá mọ̀ tiẹ̀ ń pé àǹfààní tí mo rí yìí ẹ jẹ́ kí n fi ṣe àwọn ará tèmi náà lóore, nítorí pé nígbà táwọn ará bí wà ń bẹ́ẹ̀ ara wọn ni wọ́n ń ṣe lóore. Most of the time àwọn èèyàn ẹ wò ó fún àwọn post kankan nígbà kan ẹ lè rí ọmọ Yorùbá kan níbẹ̀, àwọn ará wọn lè máa rí ní ipò yìí tí àwa ọmọ Yorùbá tó wá sọ pé kó má ṣe é, kó lọ ọdún mẹ́rin kó kúrò níbẹ̀, ta ló wá fẹ́ bọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá àwọn tí wọ́n wá láti apá ìlà oòrùn tí wọ́n ń ṣe pàṣípàrọ̀ ẹgbẹ́ òṣèlú lónìí, ẹgbẹ́ òṣèlú lọ́la, ìyẹn lásán ó yẹ kó ti tó àròkò fún wa wípé irú ẹni báyìí kí ló ń ṣẹlẹ̀ níbi tó ti ń bọ̀, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tó wà lásìkò yìí. Ọmọ Yorùbá tó dẹ̀ wà níbẹ̀ lásìkò yìí ẹ wo bó ṣe ń rìnrìn àjò rẹ̀ bọ̀, ẹ rí i pé lótìtọ́ àti lódodo ó ti ṣe dáadáa dé ibi tó yẹ kó ṣe dé. Òun náà ti fi ara jìn fún àwọn nǹkan kan sẹ́yìn láti dé ipò yìí. Ó ti jẹ́ kí àwọn nǹkan gba iwájú rẹ̀ kọjá ohun tó láǹfààní láti sọ pé òun lè fà sọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n nítorí ibi tó ń lọ kò jẹ́ kí àwọn nǹkan wọ̀nyẹn kò jẹ́ kí wọ́n ṣì lọ́nà. Ó wá tún débẹ̀ lásìkò yìí. I stand to be corrected. Tó bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Àwọn ọmọ Yorùbá kan tí wọ́n sọ wípé kó ṣe ọdún mẹ́rin kó dẹ̀ gbélẹ̀. Ta ló mọ̀ bóyá ọdún mẹ́rin tó kù tó fẹ́ lò yìí á tún fi ọba lé àwọn nǹkan tó ti ń bá bọ̀ nínú ìṣèjọba rẹ̀ fún àwa Yorùbá. Olóyè Sunday Igboho nítorí ó gbé fìlà APC, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lò ó, bá ṣe ni lóore ọpẹ́ là ń dù. Ẹ̀yin náà ẹ fi ra yín sí ipò Olóyè Sunday Igboho yìí, ṣé ò ní dúpẹ́ ni? Ẹ jẹ́ ká fi politics ẹ jẹ́ ká fi sí apá kan, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ lásìkò yìí. Tó bá jẹ́ ẹ̀yin ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe oore yìí fún, ṣáà ní dúpẹ́, ṣáà ní sọ wípé òun la fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún. Tàbá wá sọ wípé kó má ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ya láìmoore ni. Ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. So ọ̀rọ̀ Olóyè Sunday Igboho yẹn bẹ́ẹ̀ bá sọ pé ó ń tẹnumọ́ pé kí Tinubu kó ṣe ọdún mẹ́rin, ó pé èmi náà mo kàn kọ́ mọ́, èmi náà mo fi òǹtẹ̀ lò. Nítorí pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àwọn ará bí yìí wọ́n mọ ohun tí wọ́n lè, tí wọ́n bá débẹ̀ tán wọ́n á sọ ìpàkọ́ sẹ́yìn ni. Most of them are desperate to get to that position, and when they get there nǹkan míì la ó máa rí. Ẹnu dùn rò fọ́ lásìkò ètò ìpolongo yìí lẹ́ẹ̀ ti rí oríṣiríṣi àṣírí àwọn olóṣèlú púpọ̀. Ó kàn máa ń dùn mí fún àwọn ará wa ní wípé pẹ̀lú gbogbo ohun tó ti ṣe fún wa sẹ́yìn ọ̀pọ̀ ò tí ì lajú dáadáa láti mọ ọ̀tún yàtọ̀ sósì lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí. Àwa Yorùbá ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká put on thinking cap lórí bí a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ọdún 2027 yìí, nítorí pé ó ń bọ̀ àwọn là ń dẹ́dẹ́. A kì í rìn kórí má mì ní tòótọ́. Ó ṣeéṣe kí ẹni tó wà ń bẹ̀ tó jọmọ Yorùbá yìí ó ṣeéṣe kó má ti ìṣòwò tá a fẹ́, ó dẹ̀ lè ti máa rólé apá kan dápá kan sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rò ó nítorí ìran Yorùbá. Ẹ jẹ́ ká ṣe káwa náà lè ní àkọsílẹ̀ wípé ìran Yorùbá ó ṣe ọdún mẹ́jọ rẹ̀ pé for that one reason. Ẹni tó dé wà ń bẹ̀ yìí náà òun náà ti pẹ́ nídìí òṣèlú, ó ti rí oríṣiríṣi ló ṣe ń ṣe gbogbo àwọn nǹkan fún àǹfààní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Gbogbo ìkọlù lọ́tún ìkọlù lósì bó ṣe máa ń wáyé nínú ìṣèjọba oníkálukú nìyẹn kò gbọ́dọ̀ pọ̀ jù ní. Àbí ká wá ọ̀nà láti gbé igi dínà rẹ̀ láyé Goodluck Ebele Jonathan, ó wáyé, ó tẹ̀ pọ̀. But àsìkò yìí a gbọ́dọ̀ rò ó dáadáa. Ó gba àròjinlẹ̀ wípé ṣé lótìtọ́ àti lódodo ta la fẹ́ ní ipò yìí ní ọdún 2027. Ta ni ipò náà tọ́ sí? Ṣé ẹni tó ń pààrọ̀ ẹgbẹ́ òṣèlú láti inú ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn la fẹ́ ni? Àbí àwọn èèyàn tí wọ́n ti wà ní ipò yìí fún ìgbà pípẹ́ tó jẹ́ wípé àwọn ni wọ́n ń dominate látó fẹ́ jẹ́ kí wọ́n padà? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dẹ̀ mọ̀ wípé ó lóhun tá à ń lé. Àní ṣerúkù. Àwọn náà ò ní bá ọmọ aráyé fi ọwọ́ tì í. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa, ká fi èní ká fi pète ọ̀la sílẹ̀ lórí ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí, lórí ọ̀rọ̀ ètò òṣèlú yìí.
ẹ jẹ́ ká fi wípé a súnmọ́ ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ, ṣùgbọ́n nítorí pé nǹkan kan ti pa wá pọ̀, ó tún jẹ́ ọmọ ilẹ̀ kóòtù òjìrè ló wà ńbẹ̀. Let's do the needful. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ bá a ti ń palẹ̀mọ́ fún ọdún 2027 yìí. Èmi ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo kàn wá láti wá sín wa nígbẹ́rẹ́ ìpàkọ́ ni. Ẹ jẹ́ ká wo countdown débi tó fi dé dúró lásìkò yìí dórí ẹni tó wà ní ipò aláṣẹ, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ti ṣe fún àwọn ọmọ Yorùbá tí wọ́n gbèrò láti dé ipò yìí ṣùgbọ́n wọn ò láǹfààní láti débẹ̀. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe dominate. Ẹ jẹ́ ká ro gbogbo àwọn nǹkan tí wọ́n ti fojú Yorùbá rí nípa àti dé ipò aláṣẹ yìí. Ká wá fi ronú bóyá lótìtọ́ àti lódodo a fẹ́ jẹ́ kí ẹni yìí kó ṣe ọdún 4 mìíràn àbí kó má ṣe. Ibi tí mo ti ń bọ̀ ni màá tún padà sí. Ta lẹ fẹ́ ní ipò aláṣẹ ní ọdún 2027? Ta lẹ fẹ́ ní ipò ààrẹ ní ọdún 2027? Regardless of ibi tẹ́ ẹ bá ti wá, bó jẹ́ ẹ̀yà Igbo ló ń gbọ́ mi, bó jẹ́ ti ìran Fúlàní ló ń gbọ́ mi, àbí Haúsá àbí Yorùbá, decide ta lẹ fẹ́ ní ipò aláṣẹ ní ọdún 2027. Kẹ́ tó wá fi ìdáhùn sí, ẹ ro gbogbo ẹ̀, ẹ gbé yẹ̀wò sọ́tún, ẹ gbé yẹ̀wò sósì. Ṣé lótìtọ́ àti lódodo ẹni tẹ́ ẹ fẹ́ yẹn lẹ fẹ́ jẹ́ kó wà ní ipò aláṣẹ ní ọdún 2027? Ó gba àròjinlẹ̀ o. Mo ní ọ̀rọ̀ kan tí olóyè Sunday Igboho sọ. Ọ̀rọ̀ yìí dẹ̀ deep nígbà tí wọ́n lọ sórílẹ̀-èdè Ghana ni, níbi ìpéjọ àwọn ẹgbẹ́ òṣèlú APC, níbi tí wọ́n ti gbà wọ́n lálejò. Wọ́n yànnàná ọ̀rọ̀ kan níbẹ̀. Ẹ̀yin fi wípé ẹ hate ẹni yìí àbí ẹ kórìíra ẹ fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ tó sọ níbẹ̀, ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho yìí sọ ní kẹ́ gbọ́. Lẹ́yìn wọn ẹ tún gbọ́ ti arákùnrin kan, ààrẹ ti ẹgbẹ́ kan tá a mọ̀ sí Think Yoruba First. Àwọn ló sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wọn àti olóyè Sunday Igboho ó papọ̀. Pẹ̀lú ohun tí mò ń sọ yìí, ó dẹ̀ tún ṣe bẹ́ẹ̀, ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀. Àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí. Mo fẹ́ jẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́rọ̀ yẹn dáadáa. Kẹ́ tó wá fi decide ta lẹ fẹ́ ní ipò aláṣẹ ní ọdún 2027. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ó yá, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn. Ibi tí Yorùbá interest Yorùbá ti wà protected nsìn inú APC ni. Tó bá di ní 2031 ó lè jẹ́ pé inú APGA ní interest Yorùbá ti máa wà protected. Yorùbá tún switch síbẹ̀ ni. Torí tó ń pè ní àjíìpù nìyẹn, any government in power. Gbogbo ní geopolitics kò sí tó ń jẹ́ pátì yìí àwọn aláfọ́ọ̀mù ẹ̀ á máa kú síbẹ̀. Torí ẹ̀ ló fi easy fún Fúlàní láti change party. Torí ẹ̀ ló fi easy fún Igbo láti change party. Torí àwọn wà they are interest driven. Yorùbá ló máa ń ran kankan unnecessary lórí ideology tó jẹ́ pé ó máa ń ó kó yà jẹ́ wá ní oko ẹrú la wà for 60 to 70 years nínú Nàìjíríà. Màá tún address àwọn oníkóbókóbó kan, àwọn oníkótókótó kan tí wọ́n sọ pé kí ni Yorùbá achieve ní kíní. Nigerian Police Academy ohun tí wọ́n ti gbé sí north. Ṣé ẹ jẹ́ kí n explain fún yín ní concept of power and politics. Ṣé rí ní concept of power and politics? Ẹni tó bá control ìbọn, tó dẹ̀ control political power, òun ni majority, òun ló dẹ̀ ní agbára lọ́wọ́. Níbo ni agbára wà? Ibo ni agbára wà? Ibo ni majority wà? Majority ni ibi tí àwọn ibi tá ń kó nǹkan ogun sí, ibi táwọn military installations yín wà. Àwọn wo ni military installation yín? The entire military installation gbogbo Nàìjíríà pátá kó tó di from 2015 ọwọ́ àwọn Fúlàní ló wà. That is why they are so confident wípé kò sí nǹkan kan táwọn bá ṣe, èèyàn táwọn bá pa nínú Nàìjíríà, you are going to be everybody will be forced to be in this country. So there's no checks of balance. There's no checks. Kí ló kan Fúlàní kan ní pẹ̀lú Fúlàní ò ní interest nínú kan ní best university, kan ní human rights, kan stop poverty. They are more interested in this symbolism and institutions of power. Now, for the first time, Police Academy ó ti wà ní Ìlaro lọ́dọ̀ àwọn èèyàn wa ní Yewa. Many people understand ibi tí ibi Yewa ṣe jẹ́ nínú ìran Yorùbá. Yewa was a military barrack Ọ̀yọ́ empire níbi tí Yewa wà. Torí pé ó ní láká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán fáwọn èèyàn wa lórí social media. Yewa is a military barrack Ọ̀yọ́ empire. Òun ni side Ìlaro yẹn. So it's when ìgbà táwa kan rí i pé wọ́n lọ gbé Nigerian Police Academy, wọ́n lọ gbé síbẹ̀. It was a big victory for the entire big victory for us as critical stakeholders within the context of Nigeria. Ṣé ẹ rò pé tọ́mọ yín ò bá dé power, ṣé ẹ rò pé ẹ lè rí yẹn ṣe in the next 200 years ni? Ẹ lè rí ṣe. Aviation school nǹkan ṣe wọn ò decentralize ẹ ni. Wọ́n decentralize aviation school. So àwọn technological know-how yẹn, àwọn concept yẹn, àwa náà ti ní infrastructure yẹn. Ẹ jẹ́ kí n sọ reason tí
ìgbà tí South Sudan ja ogun 40 years láti kúrò ní ẹ má okay so tẹ́ bá wo ogun tí wọ́n jà ní South Sudan láti gba independence ṣe South Sudan ja ogun 40 years ìgbà tí wọ́n gba independence wọn ní 2011 ṣe mọ̀ pé kò sí 200 kilometres of third road in that country ibi tó lédè wọn ò ní standard stadium láti celebrate independence wọn it was that bad so tẹ́ ẹ̀ bá láwọn institutions tẹ́ ẹ̀ láwọn structures lè ní anything láti build the capacity internally even tẹ́ bá ní regional autonomy so àwọn kan yìí and another thing ní connectivity tó yẹ pé lé coastal road yẹn lásán òun náà rí parí before 2031 tí wọ́n integrate south àti southwest into a singular economic block ó ti tó ìran Yorùbá torí many people understand wípé gbogbo entire south yẹn Yorùbá ló yẹ kó máa determine politics the entire south bí north west ṣe ń determine politics north central àti north east ló yẹ kí Yorùbá máa determine politics south àti south east àwa la control economy bẹ̀ àwa la ní ọrọ̀ ajé àwa la ní gbogbo ẹ̀ lọ́wọ́ àwa la ní the best and the most superior and the most cohesive civilization reason tí mo fi ń break ọ̀rọ̀ ẹ̀ up làwọn tí ọ̀rọ̀ òye àwọn onítara òdì tó yẹ pé wọ́n kàn believe pé tí wọn ò bá ti rí nǹkan kan jẹ anywhere tí wọn ò bá ti wà induced they don't even understand what is in it for them because I need láti understand ipe kí ló dé tẹ́ pé a ní láti lọ dìbò fún Tinubu 2027 tẹ́nipọ̀lì pápẹ́ rẹ̀ ní ẹni ronú I'm ronú but I'm not supporting APC kìnnìkan olórí burúkú ẹ̀dá ni mo sọ olórí burúkú ẹ̀dá ni wọn ò ń ṣe wọn nígbà pé gbogbo ọmọ ìyá ni wọn many of them tó bá dẹ̀ wọ̀ wọ́n Peter Obi náà lọ dìbò fún náà campaign fún 2023 because tójú èyàn ò bá fọ́ èyàn ò rí ibi tí Nàìjíríà wà bí Buhari ṣe báyé Nàìjíríà jẹ́ ṣe káwọn Fúlàní gbógun ti ní for that 8 years à ń bọ̀ sí ọmọ tí tó ń gbìyànjú láti yọ yín kúrò nínú oko ẹrú 60-70 years kò kàn yín lónìí ni ó máa kàn yín lọ́la kápọ̀lọpọ̀ náà kẹ̀dẹ̀ lọ wáṣẹ́ ṣe kò ń ṣe orí ṣóṣó wọn ò ní wá gbówó bá yín nulẹ̀ go and develop skills develop yourself so that ẹ lè key into this economic upturn tó ń ṣẹlẹ̀ nínú tó máa wáyé nínú Nàìjíríà this is the bitter truth o so torí many of you ẹ̀rí tó ń ṣẹlẹ̀ ní Mali ẹ̀rí tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso ẹ rò pé Fúlàní ó máa give up lórí Nàìjíríà Igbos have nothing to lose ní Nàìjíríà there was a interview they said on Arise TV where a man said that the future of Nigeria is built on the power sharing arrangement between Igbos and the Fulanis, northwest, the north and the southeast. What's on now? That has always been the way Nigeria has worked. It is true. Ní First Republic kí n tó ṣẹlẹ̀ nìyẹn. Ní Second Republic kí n tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tó di ní Third Republic tí Yorùbá yí kíní yẹn padà tàbí ọlá ṣe tán, wọ́n pa gbogbo Yorùbá, wọ́n pa Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ṣe First Republic, wọ́n annul election. Toró da arrangement wọn rú, àwọn méjèèjì yẹn ní ìbejì ọ̀ràn tó ń da Nàìjíríà rú nìyẹn. Ìgbà tó dà di Fourth Republic, the same group náà àwọn náà create Ọbásanjọ́ náà. Ní ìsìn tí nǹkan wá yí mọ́ tó change mọ́ wọn lọ́wọ́. Torí tí ò bá ti sí federal power, tí ò sí federal patronage, Igbos ò lè rí nǹkan kan, Igbo àti Fulani ò lè function nínú Nàìjíríà. Ibi tí competence bá wà, Igbo nationalism àti Fulani nationalism ò lè function. Ajagungbálẹ̀ àgbà nǹkan oní nǹkan làwọn group méjèèjì yẹn. And kò sí morality. Ẹni tó bá jẹ́ kán pa òun, wọ́n pa gbé nìyẹn and nothing will happen. Torí ẹ̀ ní ìbò 2027 kì í ṣe ìbò pé wọ́n wà máa fowó lọ, wọ́n máa fún yín ní àpò gàárì, kò ń ṣe ìbò èlò wà ní rice, èlò ní kúlíkúlí, èlò ní ẹ̀pà, wọn ò fún wa ní gig, àwọn kan ni wọ́n fún, ṣé tiwa nìkan ni wọ́n mọ̀ lọ. That is not what we are talking about. Torí ideologues là wá. Tẹ́bí la lè fi ṣe struggle yìí kò sí nǹkan tó kàn wá. Even in pains, in suffering, we will do the struggle. So ìbò 2027 tó bá wù wọ́n kán mọ́ dìbò Kaduna kán mọ́ bọ́ǹbù ara wọn bẹ́ẹ̀ kò sí nǹkan tó kan àwa o. Tó bá wù wọ́n kán mọ́ dìbò Maiduguri ní tó kan àwa ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ padà sí Aso Rock ní 2027 tí ò bá ti padà there's no Nigeria anymore. Tí Tinubu ò bá ti win 2027 èmi náà máa join yín á bẹ̀rẹ̀ sí á máa dá gbogbo ẹ̀rú ni. Ṣùgbọ́n kí á máa sọ́nsìn mò ń sọ ní omi òfìbò because àwa kan understand Nigeria. And that 4 years
ṣé bẹ́ẹ̀ rí ìdí oníganmọ̀ that is the Àfọ̀njá dynasty tán ti dá sí tán tẹ́ pé wọ́n ti pa ìran Àfọ̀njá rẹ́ pé ìran yẹn ò gbọdọ̀ di adé mọ́ iṣẹ́ wọ Fúlàní ni wọ́n ti dá padà sí wọ́n ti ń jọba ní ganmọ́ ṣé ẹ rò pé Fúlàní máa jẹ́ president or Sàràkí máa control politics Kwara State Aláàfin ó máa kù gìrì lọ sí Ṣàwọ́ àbí Jẹ́bà kò ṣeé ṣe ẹ jẹ́ kí n sọ tí wọ́n ń ṣe fún àwọn ọba Yorùbá Kwara State tán bá pe gbogbo àwọn ọba tán ní ọ̀fìfẹ́ bá pe àwọn ọba ọ̀ Aláàfin tán máa ń ṣe nǹkan ní South West wọn ò bí ẹni Yorùbá ọba kankan dá kó lọ sí ibi event yẹn tó bá lọ yóò lọ kúnlẹ̀ ní Emir Palace ni ọ̀rọ̀ tí mò ń sọ yóò ti ju 10 15 20 years ago lọ torí ẹ̀ lẹ́ fi rí àwọn ọmọ wọn tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú confidence ní ìsìn yìí àwa la control ọlọ́pàá àwa la control police ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ a máa fi insecticide pàdánù níbí ẹ̀fọn ṣó ti yé yín so ti yé yín so torí many of you sìn gbogbo ẹ̀yin tẹ́ ń sọ sọkúsọ lórí social media tó bá pẹ̀lú pé Fúlàní àti Ìgbò ló máa wà lórí ibi power ẹ ti máa wà kirikiri wọ́n á ti gbé yín ọ̀pọ̀lọpọ̀ àtẹ́tẹ̀ wà ń lóyìnbó conservative ronú ẹ ti máa ṣe ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ẹ má bínú ọ̀pọ̀lọpọ̀ àwọn obedient ni ò lè wọ́n ni ẹni sùúrù ẹ jẹ́ n parí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn obedient ni ò lè wọ Nàìjíríà àmọ́ ṣe wà yẹn tó máa wọ Nàìjíríà wọ́n máa gbé wọn ni ṣùgbọ́n yìí wà ní Germany ẹ wà ní America ẹ wà ní Canada ẹ ń ṣe ronú ẹ ń wọ Nàìjíríà bó ṣe wù yín tó rọ ọmọ Yorùbá ló wà ń bẹ̀ náà ẹ rò pé Fúlàní máa jẹ president Sunday Igboho mọ lọ bó ṣe wù káàkiri ọmọ wa ń lọ káàkiri bó ṣe wù ọmọ àwọn kan bẹ ń Sókótó ní ìsìn tí ń jẹ wà ẹ sì ní kí Tinubu ṣe fún yín kán wá gbé Ghana must go wá ká yín mọ́lé ẹ̀yin ọ̀lẹ yìí ẹ kàn rò pé àwọn tó fi ń jẹ ẹ lọ́wọ́ CV Hamzat ní ẹ lọ́wọ́ CV àwọn tó fi ń sọ pé fẹ́ jẹ governor now you go and work on yourself and get a job to do àmọ́ pé àwọn political elite wa they are not doing what they need to do àmọ́ yẹn àmọ́ pé aláìní kan ṣe ni wọ́n I agree ṣùgbọ́n jẹ́ kí n jẹ́wọ́ fún yín we must agbọ́dọ̀ manage PDP Tinubu for now ni many of you understand wípé kéèyàn ní refinery tó ń function nínú ilẹ̀ rẹ̀ ó bẹ́tà ju kéèyàn ní petroleum deposit lọ àwọn èèyàn mọ̀ lórí ilẹ̀ Yorùbá ní the biggest petrochemical bóyá many people understand refinery ti Dangote yẹn nìkan tó wà lórí ilẹ̀ yín mi ò sọ I'm just Yorùbá ló ní for life ṣé ẹ rí ogun tí wọ́n lọ jà ní Ukraine ni ìgbà tí Ukraine tí Russia lọ gba bíbá Donetsk àwọn iron steel company yẹn wọ́n pè bìkan ní power station they are one of the biggest nuclear power station in the world ní Zaporizhzhia wọ́n ja ogun àjàfẹ́ kú torí pé láti control facility yẹn torí láti facility yẹn àtàyè USSR náà ti build ẹ̀ facility yẹn ó ní Ukraine ti ń rí iná tó fi ń power gbogbo industrialization ẹ̀ but many of you understand yẹn ní gold refinery petroleum refinery into economic power ó ń bẹ lọ́wọ́ yín ẹ máa consolidate ẹ̀ pa ni ẹ wà jókòó sórí political torí ẹ̀ ni mo kàn ń wò nígbà táwọn kan àwọn ń sọ̀rọ̀ bí a ṣe connect láwọn Yorùbá Delta Yorùbá Kogi Yorùbá kìíní orí burúkú làwọn kan ń ṣe láàrin wa ọ̀rọ̀ Ọ̀yọ́ fásitì Ifẹ̀ ní orí burúkú náà ń ṣe olórí burúkú ní ọ̀pọ̀lọpọ̀ orí burúkú náà ń ṣe they are not ready to quickly consolidate those frontier states ọ̀tẹ̀ ni wọ́n ń ṣe ọ̀tẹ̀ ni so mo fọlọ́run bẹ̀yìn tẹ́ bá ti rí ẹni pé tó pé rẹ̀ ní ronú lòun o ṣùgbọ́n òun lè dìbò fẹ́ anybody ní 2037 olórí ibú ni jẹ́ ìfìbàdàn sọ torí nìbàdàn báwa ṣe máa ń sọ nìyẹn àṣẹ pé má gbé lórí ibú ni àbèrè ṣe pé sórí àbèrè béèrè ni ìyá kan ní ara is not ẹ̀kọ́ kan kò ń ṣe ògbà náà láti kàkàkà tí mo sọ ìbò ńláńlá compartmentalization no alẹ́ òní alẹ́ tá a bára sọ tí ń dò tọ́ ọ̀rọ̀ ni sẹ́ǹ gbọ́ mi ẹ̀yẹ́ yẹn mi ẹ jọ̀ọ́ o ní 2027 àdìkún àti àkúnwọ́ sílẹ̀ ẹ má fẹ́ lọ tribunal kó lọ tribunal á lọ pàdé wọn bẹ̀ káwọn gbébò 3 billion 4 million 5 million pool ní kábàá sì mọ iṣẹ́ nìyẹn ṣùgbọ́n mo bẹ̀ yẹn má yẹ kí gbogbo ẹ̀ dàrú torí tí gbogbo ẹ̀ bá dàrú bó la fẹ́ káwọn family wa sí ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín Congo has ceased to be a country for the past 60 years how much in dìbò Congo Somalia that almost 70% of the country is controlled by separatists and terrorist organizations. Somalia is even saying that they are also doing election. Ṣé mo parọ́ ni? Somalia gan ṣe election. The reality is that if the rest of Nigeria does not, we say, oh, we want to be idealistic and we don't participate in election.
Just 200 people, if they vote, they are going to become the president of Nigeria, and they are going to say that is the internationally recognized government. So you need to be very, very careful. We understand if we have a lot of things at stake. So we cannot leave anything to chance in 2027 and say that we are not going to participate in election. And we also need to understand the country we are in. And we want to politicize insecurity and terrorism. So just like some people believe that once they make the country ungovernable, once the country is ungovernable, they will be able to bring across their own political change and their own political agenda. The reality is that, in the real sense of it, election is not taking place in Nigeria. What we call election in Nigeria is actually a brutal war of power. It's a brutal war of power, and we need to understand that fact. We don't need to mince words. We don't need to be politically correct about it. It is the reality that we face as a people. So this issue of where Kakan Joko and I'm going to address Baba Jagaban, address Baba Kare, address I want some funny characters. Yeah, it has been brought to my notice. You can be Ronu and be anti-APC. Sherry, the problem, Tiani, is that nationalism has not been properly perfected. And our mobs, talks, reactionaries, Kakan rò pé bóyá ká máa ṣe gbàgbós, I'm defending Yoruba land, kẹ́ máa bú Igbo, kẹ́ máa bú Fulani lọ́la, òun ni wọ́n pè nationalism, ní wọ́n pè nationalism kan yẹn. And nínú Nigerians, ẹlòmíì dẹ̀ believe pé tẹ́ bá ti sọ pé o, ẹ support Tinubu o, ẹ support APC o, wọ́n believe pé wọ́n ti gbé owó fún yín tí ẹlòmíì ò believe nínú ideology, wípé interest àti ideology ó lè jẹ́ kẹ́ fi ẹ̀mí yín lélẹ̀, kẹ́ fi love defend interest yín. Some people don't believe in that. So that is why to our political economy, our political space is so backward, is so poisoned, is so toxic. So kí ni mo gbìyànjú àti sọ, màá try láti explain tí mo sọ fún yín. Nínú Nàìjíríà ń sìn, ibi tí butter àti búrẹ́dì Yorùbá wà, APC ni. Ní 1999, ṣé ẹ̀ ń gbọ́ mi bàbá mi? Ní 1999, ó fẹ́ kẹ́ mọ tí ọ̀rọ̀ tẹ́ bá ń sọ fẹ́ kẹ́ mọ fàjà sáà sí ni o. Ní 1999, it was the Alliance for Democracy, Oni Egbe Yoruba. In 2007, it was Action Congress. In First Republic, it was Action Group. In Second Republic, it was UPN. But the CBT ẹ ti máa rí 100% ní tẹ́fẹ́. Tẹ́ bá ti ń wá bí 100%, ẹni ẹ máa dí ọ̀hún kó tó 100%. So ibi tí ẹ bá ti fẹ́ kí ẹ bá ti ní the 100%, tẹ́ bá ti rí 50 to 60% of your interest is being defended. Ó ti tó. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ó ti tó. So lọ́wọ́lọ́wọ́ saying APC níbi tí interest Yorùbá ti wà protected within the conflict interest of local and global politics. Ẹ jẹ́ kí n fún yín ní another instance. Ní 2023, ẹgbẹ́ Igbo was Labour Party. Ẹgbẹ́ Fulani was PDP. Ṣọ́nà mi ti yé yín? Ẹgbẹ́ Igbo was Labour Party. Ẹgbẹ́ olórí Fúkìní ọ̀dọ̀ àwọn Fulani PDP was Fulani interest ní 2023. Ní 2000 and kìíní lọ́wọ́lọ́wọ́ sìn. Ní 2023, 2026, APC níbi tí interest Yorùbá ti wà protected. Ṣé bẹ́ẹ̀ rí nígbà tí wọ́n yan àwọn ESCOs àlẹ́ ADC? Ṣé ọmọ Yorùbá, they chose almost 30-something people as ESCOs. Ọmọ Yorùbá tó dólúwọ́ ọmọ Yorùbá ń bẹ̀ ọ̀tọ̀ 2 sí 3. So kò ní ìdí pé a ní láti máa pariwo lórí social media báyìí láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ understand where your interest is. Tó bá jẹ́ pé àwọn èèyàn wá gba ẹ̀kọ́ nípa nationalism, wọn ò lè gba ẹ̀kọ́ nípa nationalism. Torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ dolórí àpàpàǹdodo without understand. Ẹlòmíì ò tiẹ̀ ní tí wọ́n bá ti ṣe wọ́n á máa copy ẹ̀. Why should press conference? Because it is a messed up system. It's a messed up system. Torí ẹlòmíì rò pé bóyá ìtọ́pẹ̀ nationalism 2023 ló bẹ̀rẹ̀. Ẹlòmíì rò pé nationalism 2020 ló bẹ̀rẹ̀. Ẹlòmíì rò pé nationalism 2024 ló bẹ̀rẹ̀. And nationalism mú ju pé kẹ́ máa búyàn lórí social media lọ. Nationalism mú ju pé kẹ́ máa ṣépè lórí social media lọ, kẹ́ máa dìtẹ̀, kẹ́ máa kakọ́s. Bàbá Bọ́lá mẹ́rin Tinubu wọ́n lè láṣeyọrí Ọlọ́run kò ní jẹ́ kí ló tẹ̀ náà ẹ̀yìn bí èrè lọ́dẹ̀ máa jásí ó ti jásí bí èrè gbogbo ilé ìtàn ṣe àwọn ń ṣe pé káàkiri palẹ̀ mọ́ni fún ilẹ̀ òpé ìṣe Ghana bí nìkan ní ẹ̀fí program ilẹ̀ fi lọ́lẹ̀ sí gbogbo West Africa náà ní because mo ń rọ́wọ́ ẹni gbogbo àwọn ìlú mi náà ti kàwé ní sọ yé nípa program bíi Ọlọ́run tó gbójú tì nígbà tí ó bá tọ́sí kò tẹ́lẹ̀ náà bá fẹ́ ní nǹkan rere ṣe àwọn ayádótì àwọn àṣìgbòtì mo kí president wa àti vice chairman àti everybody ti jẹ́ bẹ́ẹ̀ kí sí ní Ghana Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run ní pípì tiẹ̀ ní ọ̀kan wa mílẹ̀ dúpẹ́ fọlọ́run pé mo tiẹ̀ rí orí ọ̀fẹ́ bá láti ọ̀dọ̀ bàbá Bọ́lá mẹ́rin Tinubu mo rí gbà Yorùbá lọ ilé láti wá kí pé kò jẹ́ bẹ́ẹ̀ àmọ́ wà lójú ká tí mo rán kí ọ̀sẹ̀ náà ni wípé tí bàbá ní ẹ̀ tó bá dúpẹ́ orí àná mo fẹ́ gbà mí ní dúpẹ́ ọlọ́jẹ́ mi bàbá Bọ́lá mẹ́rin Tinubu ọlọ́mọ pàwọn rẹ̀ òyìnbó níwà kọ́kọ́ lọ́ta gbogbo àwọn táwọn ọlọ́pàá pàwọn rẹ̀ kálukú kan
àwọn bàbá mi ní akẹ́ńbọ̀ yá jà ní ìṣẹ́ rẹ̀ àdéjà àti bá àwọn wíṣẹ́ táìmù ara wa bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì ìyẹn dájú dọ́dọ̀ ọlọ́run tó ní wá bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì ọdún mẹ́jọ tí ìgbà náà ò pé nání ọmọ asẹ́gìtà náà lè owó so ọmọ Yorùbá làwa àti tó fi pé aláwọn bàbá rẹ̀ pàápàá jùlọ tí Ọlọ́run fi bàbá Tinubu kẹwàá because tí ọba sí irú bàbá yẹn ọmọ Yorùbá wò la fẹ́ tì síwájú láti ọmọ nìṣó níbẹ̀ mi ò rí sáwọn ọmọ Yorùbá aláìmórí ló pọ̀ jù ẹwúrú àwọn èèyàn tí bàbá yìí lásán parí ẹni sí lójú ọmọ Yorùbá tó sóore fún wọn tó ń fojú sùn àwọn ọmọ Arẹ́gbẹ́ṣọlá yẹn òun lọ ọgbọ opportunity tí Arẹ́gbẹ́ṣọlá ní lọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ọ̀pọ̀lọpọ̀ èèyàn onírú ẹ Ọlọ́run bá tó níwá gan ó níta tó bá sóore fún wa tí a bá dúpẹ́ ó lóun ó ṣèkà fún wa ẹni ibi sì níwájú òun náà àjòjò tán lòun fi wá sí gbàtàbà dé ọ̀dọ̀ òun so fún orúkọ báyìí wọ́n tó lọ́ opportunity tó yẹ ó sì kọmísínà níjọba bàbá ẹjọ́ jẹun ní òdìsẹ́ ọba kúrò ń bẹ̀ wọ́n tún wá gbà ìjọba kó lọ́wọ́ Oyinlọ́lá wọ́n tún gbà fún nígbà tó kọ́ ọmọ Kogi ni ọmọ sọ́rọ̀ ọmọ tó ṣe tọmọ kàrẹ́ nìwọ̀ wọ́n wá gbé wá sí gómìnà lọ́sùn oṣù ọdún mẹ́jọ wọ́n tún parí ọdún mẹ́jọ ń bẹ̀ yẹn ọba mínísítà ọ̀sẹ̀ tó nírú ẹ̀ ọdún mẹ́jọ tó fi ṣe mínísítà ọlá bàbá yìí nẹ́ẹ̀sì ni wọ́n ò sínú ẹni tó yẹ kó ṣe alátakò bàbá èèyàn nígbà kéèyàn ọmọ sẹ̀ra yẹn ṣùgbọ́n ọmọ rẹ tí orí tí ẹni ti ṣe ẹni náà ti ṣe mí lórí rí bẹ́ẹ̀ kí n fi sùn Ọlọ́run ní jẹ́ kí n ta sórí fún tí o fi sùn Ọlọ́run ní tiwọn wà so gbogbo ìdá ìwọ̀n sáré kiri tẹ́yìn kóra ìjọ yìí náà ní àkọsọ̀rọ̀ mẹ́jọ ọkọ̀ ìbílẹ̀ Ọlọ́run tó ní wa nígbà tí báwọn aráwájú sọ wọn náà sọdún mẹ́jọ bàbá wa bàbá sọ ọsọdún mẹ́jọ Buhari ọsọdún mẹ́jọ ìgbọ́dọ̀ ìbílẹ̀ látàtí ojú oṣù bí ọdún méje àbọ̀dún mẹ́fà àbà ọdún mẹ́rin náà bàbá yóò tí ọdún mẹ́rin wọ́n sì lo mẹ́rin lé wọ́n sì lo mẹ́rin lé mọ́ Ọlọ́run nípa Nàìjíríà jẹ́ ìlú Ghana náà ní bàjẹ́ olùdókòwò pé ẹgbàmílà lè tó dáa Ọlọ́run nípa rẹ̀ gbogbo tí kálukú wa ní security ti Nàìjíríà nílẹ̀ kan sí ebi nígbà tí security wọn sí láyé Buhari àwọn ibi security yẹn ò sí wọ́n Buhari ò sí security Yorùbá làwọn tí wọ́n ń pa yìí ìlú wa náà sì ń pa àwọn òwádọ̀ ìwà pààyàn Buhari ò ní kẹ̀kẹ́ sí ó tún gbìjà àwọn kírímìnà tí ń pààyàn ni ló fi ní kọ́ lọ pàrọ̀ mi. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.